O Lord, my God, how excellent is your name in all the earth. How excellent is your name, O Lord, my God, how excellent is your name in all the earth. How excellent is your name. I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice, for he has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, for he has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, for he has made me glad. I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice, for he has made me glad. He has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, for he has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, for he has made me glad. What a mighty God we serve. What a mighty God we serve. Hallelujah. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Hallelujah. What a mighty God we serve. What a mighty God we serve. Let us praise his name. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Hallelujah. What a mighty God we serve. The living God. What a mighty God we serve. Let us praise his name. Heaven and earth adore him. Angels bow before him. What a mighty God we serve. Oh, that wonderful name, Jesus. That wonderful name, Jesus. That wonderful name, Jesus. And there is no other name I know. Hallelujah. That wonderful name, Jesus. That wonderful name, Jesus. That wonderful name, Jesus. There is no other name I know. The mighty healer, the King of Kings. His name is wonderful. I know his name. I know his name. I know his name. His name is wonderful. I know his name. The King of Kings.
the Lord of Lords. His name is wonderful. I know his name. I know his name. I know his name. His name is wonderful. I know his name. The Prince of Peace, the Lord of Love. His name is mighty God. I know his name. I know his name. I know his name. His name is wonderful. I know his name. What manner of man is Jesus? Hallelujah. What manner of man is Jesus? Hallelujah. He made the blind to see. Hallelujah. What manner of man is Jesus? Hallelujah. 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 Amen. Hallelujah. Hallelujah. Amen. Hallelujah. Hallelujah. Amen. Hallelujah. Hallelujah. Amen. Ẹ ṣeun bàbá, bàbá ẹ mà ṣe. Ẹ ṣeun Ọlọ́run mi. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá, bàbá ẹ mà ṣe. Ẹ ṣeun Ọlọ́run wa. Ẹ ṣeun bàbá. A dúpẹ́ bàbá. A dúpẹ́ bàbá. A dúpẹ́ Ọlọ́run mi. A dúpẹ́ bàbá. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà ń yìn ọ́ o bàbá. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà ń yìn ọ́ o bàbá. Bí a bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú wa kò yí Ọlọ́run nípò padà. Torí pé àwa a ó yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Ó dá mi sí lónìí o, omi ara mi ń dúpẹ́. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Ó dá mi sí lónìí o, omi ara mi ń dúpẹ́. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ẹ tóbi, ẹ ga jù ayé lọ. Ẹ tóbi o, ẹ ga jù ènìyàn lọ. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ẹ tóbi, ẹ ga jù ayé lọ. Ẹ tóbi o, ẹ ga jù ènìyàn lọ. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Alágbára gíga gíga gíga. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ẹ tóbi, ẹ ga jù ayé lọ. Ẹ tóbi o, ẹ ga jù ènìyàn lọ. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi púpọ̀. Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi o. Ọlọ́run tóbi púpọ̀. Ọlọ́run tóbi, Ọlọ́run yìí ga, Ọlọ́run yìí ga o. Ọlọ́run yìí ga púpọ̀. Ọlọ́run yìí ga.
Ọlọ́run yìí ga, Olúwa mi ga o. Jésù mi ga púpọ̀ o, Olúwa mi ga. Ara rẹ̀ Ọlọ́run ara, mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi. Ara rẹ̀ ara Ọlọ́run ara. Ara rẹ̀ Ọlọ́run ara, mo rọ́wọ́ rẹ̀ nínú ayé mi. Ẹ jẹ́ gbóhùn ọpẹ́ wa sókè. Ẹ jẹ́ fi ọpẹ́ àti ìyìn Olúwa. Bíbélì wípé títóbi ni Olúwa, ó sì ní ìyìn púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ pariwo bí Ọlọ́run àwa má rí bí o. Mo wá gbé ọ̀gá, mo wá yìn lógo fún oore rẹ, fún àánú rẹ, fún ogun tó ti ṣẹ́ nínú ayé mi, fún tó ń ṣẹ́ lọ́wọ́lọ́wọ́, fún ọwọ́ agbára tó nà jáde. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Ẹ jẹ́ máa gbé orúkọ rẹ̀ ga. Olúwa mọ̀ ṣeun, ọba ayérayé mo gbé ọ̀gá. Olúwa mo yìn ọ́, Olúwa mo fọpẹ́ fún ọ. Ọba tó ti ṣẹ́gun fún mi, ọba tó dá mi nídè, ọba tó tú mi sílẹ̀, ọba tó yàn mí fẹ́, ọba tó pè mí sínú agbo ìgbàlà yìí. Ọlọ́run àánú ó ṣé o. Mo yìn ọ́ fún orúkọ mi nínú ìwé ìyè rẹ. Mo yìn ọ́ tó fi orúkọ tuntun fún mi. Ọlọ́run aláàánú ó ṣé, olùgbàlà ó ṣé. Thank you, Father. Let's begin to thank him. Let's give him praise. Let's give him praise. He's the King of Kings, he's the Lord of Lords. He's the Almighty God. He's a caring Father. Let's thank him. Father, we thank you. Father, we bless your name. We worship you, God Almighty. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Olúwa, mo gbé ọ̀gá o. Olúwa, mo gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o, pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o, pé o ṣé. Olúwa, a gbé ọ̀gá o. Olúwa, a gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá wa yìn ọ́ o, pé ẹ ṣé. Àwọn ọ̀run bá wa yìn ọ́ o, pé ẹ ṣé. Olúwa, a gbé ọ̀gá o. Olúwa, a gbé ọ̀gá o. Àwọn ọ̀run bá wa yìn ọ́ o, pé ẹ ṣé. Àwọn ọ̀run bá wa yìn ọ́ o, pé ẹ ṣé. Jésù Olúwa wa. Ẹ jẹ́ a lọ síwájú òde àánú, torí wákàtí kan péré la nílò tí a fẹ́ fi gbàdúrà yìí ní wákàtí yíyanjú yìí. Ẹ jẹ́ ká lọ síwájú òde àánú bí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́. Àdúrà tí mo fẹ́ gbà ní ìrọ̀lẹ́ yìí, ní àṣálẹ́ yìí, Olúwa, gbogbo àìṣedéédé ayé mi tó lè díwọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Jẹ́ kádùá mi ó gbà, jẹ́ kí n rí àánú gbà, jẹ́ kí n rí tèmi ṣe nínú ìpàdé yìí. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó ní ayé, Ọlọ́run tó ní ọ̀run, Olúwa wá ṣàánú fún mi. Olúwa wẹ̀ mí mọ́ tọkítara tẹ̀mí. Olúwa wẹ̀ mí, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ iyebíye ìtọ́ta sílẹ̀ lórí Káfárì. Olúwa fi wẹ̀ mí, Olúwa sọkàn mi di mímọ́. Olúwa wẹ̀ mí, Olúwa wẹ̀ mí. Begin to plead the blood of Jesus Christ. Blood of Jesus, wash me, make me clean, sanctify me, purify me. Every wrinkles, every dirtiness in my heart, in my life, wash them away. Sanctify me, O Lord. Don't let my prayer have any obstacle. Father, sanctify me, forgive me my sin, every sin I've committed, in whatever, in all the past activities. Father, forgive me. Gbogbo tí mo ti ṣe sẹ́yìn, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbogbo àìṣòdodo gbogbo, ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ fún mi nínú àdúrà yìí. Jésù Olúwa wa. A fẹ́ gbàdúrà tó ṣe pàtàkì lálẹ́ yìí. Wà á kọ́kọ́ gbàdúrà Olúwa. Ọ̀tọ̀ ní kí èèyàn jẹ́ aládùúà. Ọ̀tọ̀ ní kí èèyàn ní àṣẹ tí àdúrà fi ń gbà. Wà á wá gbàdúrà wípé Olúwa o, àṣẹ tí àdúrà fi gbà, Olúwa tú lé mi lórí. Àṣẹ tí àdúrà fi gbà, Olúwa tú lé mi lórí. Ìfòròyìn tí àdúrà fi gbà, tí àdúrà fi ṣẹ, Olúwa tú lé mi lórí. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àṣẹ tí àdúrà fi gbà, ìfòròyìn tí àdúrà fi gbà, Olúwa tú lé mi lórí. Ẹ̀gbọ́n tú lé mi lórí. Ayáyé tú lé mi lórí. Olúwa tú lé mi lórí. Ìfòròyìn àdúrà, àṣẹ àdúrà, Olúwa fi tú lé mi lórí. Olúwa tú lé mi lórí. Ẹ̀gbọ́n tú lé mi lórí. Olúwa tú lé mi lórí. Repra moko shende kakatre moko zada.
the authority of prayer, the power that answer prayer, release it upon me. The anointing for speedy answer whenever I pray. Holy Spirit, release it upon my life. Release it upon my life. Release it upon my life. In Jesus' name we pray. Amen. Lónìí, a fẹ́ gbàdúrà. Àwọn ẹ̀dá mẹ́jọ tí a gbọ́dọ̀ fi àdúrà, tí a gbọ́dọ̀ dojú àdúrà kọ. Tí a gbọ́dọ̀ dojú àdúrà kọ. Tí ogun bá gbojú kan, àgbà tèmi àti arábìnrin mi ń sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó pọ̀ jù sìn ogun ni ilé ayé ìkan ogun ni afẹ́fẹ́ tó ń fẹ́ ní ìsìn afẹ́fẹ́ ogun ni àfi kí Ọlọ́run kó jà fún wa. Ìdí ẹ̀mí sì sọ wípé ó ní wọ́n sì ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Torí Ọlọ́run fẹ́ mọ̀ pé ilé ayé yìí àwa jagun ni. Ọlọ́pàá jagun ni dáúlá ìlú tó bá kàwé Revelation ọmọ wípé gbogbo tó wà láyé pátápátá. Tá bá fẹ́ gbàdúrà àgbàdúrà, tá bá fẹ́ jẹun àgbàdúrà, tá bá fẹ́ jáde àgbàdúrà. Kí ni ká fi gbà? Nítorí pé a mọ̀ wípé ojú ogun là ń lọ kí Ọlọ́run kó ṣẹ́gun fún wa ká padà wálé. Ẹni tó bá jáde tó bá wọlé olóṣẹ́gun lọ́jọ́ yẹn. Ẹni tó bá sùn tó bá jí tó jí sáyọ̀ olóṣẹ́gun ojú oorun yẹn. Ẹlòmíín sùn kò jí sáyé náà. Torí ìdí èyí àwọn ẹ̀dá mẹ́jọ kan wà tó jẹ́ wípé tí ogun bá gbojú kan wọ́n wà nínú ìrìn àjò yẹn. Wọ́n wà nínú ìrìn àjò yẹn. Àwọn ẹ̀dá mẹ́jọ kan àwọn jáde láti inú Bíbélì. Èyí tó yàtọ̀ sí àwọn nínú ìwé kan bàbá wa yìí. Wọ́n sọ fún pé mo ṣe Yorùbá, mo kẹ́kọ̀ọ́ gboyè inú ẹ̀. Àwọn ẹ̀dá kan wà nígbà tí à ń kọ nínú odùfáńgbà yẹn. À ń pè wọ́n ní ajogun. Mẹ́jọ làwọn náà. Mẹ́jọ làwọn náà. Àwọn ajogun yìí kí ni iṣẹ́ tiwọn? Ọṣẹ́ làwọn wá ṣe láyé. Àwọn yẹn wà nídìí àìrọ́mọbí, àìríṣẹ́ṣe, òfò, àdánù, ìwàhálà, ìtàjẹ̀sílẹ̀. Kéèyàn gbàmí wa tẹ́lómi bá làkàkà tó làkàkà tí ò rí ṣe. Èyí tó yàtọ̀ sógun ìdílé àwọn wá láti wá bá àwọn èèyàn jagun ni. Nítorí pé tá a kà nínú ìwé nígbà tá à ń sọ́ọ̀dì ẹ̀ lọ́hùn, wọ́n ní àwọn ènìyàn láwọn ń bọ̀ wá sí ìsàlú ayé. Olódùmarè kí ni kán bọ̀ wá ṣe? Wọ́n láwọn bọ̀ àlówó, àwọn bọ̀ àbímọ, àwọn bọ̀ àgbélé ayé ṣe rere. Wọ́n ní wọ́n fàṣẹ sí. Wọ́n ní àwọn ènìyàn ìyẹn àwọn ajogun tá à ń wí. Nínú àwọn ajogun yìí òun náà ní ogun ìdílé, ogun gbogbo àwọn ní akórajọpọ̀ sí. Wọ́n láwọn náà ń bọ̀ wá sí ìsàlú ayé. Ǹjẹ́ kí lẹ́ ń bọ̀ wá ṣe? Wọ́n láwọn bọ̀ wá pàṣẹ ènìyàn jẹ́. Níwọ̀n ìgbà tó o bá ti ní lọ́kàn láti ní láárí láyé, múra láti jagun. Tó o bá ti gbé ogun kankan wáyé, o nílò ogun kankan. Tọkàn jí kọ́ jẹun, kọjá pé àti jẹun gan lè nira, o nílò ogun. Ṣùgbọ́n kọ́ ọ fẹ́ rí ògo lò, wá jagun. Wá jagun. Àwọn fẹ́ dojúkọ àwọn ẹ̀dá mẹ́jọ kan nínú àdúrà wa. Ẹ̀dá àkọ́kọ́ ó ní Káínì. A rí pé nínú ìwé Jẹ́nẹ́sísì, Kéènì ó jẹ́ ẹ̀gbọ́n fún Ábélì. Ébẹ̀. Irú àwọn ẹ̀dá wo la lè pè ní Káínì? Àwọn tó ní owú kíkorò. Tó bá ti lè ní ògolo, wàá rí ẹni tí ó ní owú kíkorò sí ọ. Ó lè jẹ́ nínú ilé, ó lè jẹ́ níbi iṣẹ́, ó lè jẹ́ nínú ẹbí, ó lè jẹ́ nínú ìran. It's not everybody that congratulates you when you make a success. When you have a success, are they congratulating you? There are a lot of people who are so bitter because of your success. Some people are not happy because you are making it. So that is the reason why you have to pray. The offering of Abel was acceptable unto God, but his brother was not happy about it, and he has a very bitter mind against him, to the extent that he killed him. Ìyẹn ló ṣe láti gbàdúrà, ló ṣe láti kún fún àdúrà. So Káínì ọjọ́ nǹkan tí o gbọ́dọ̀ gbàdúrà, wá gbàdúrà, agbára
because ṣẹ́rí ìgbà míì wà èèyàn dé ìkórìtà kan èèyàn wò pé irú àdúrà wo ni mo fẹ́ gbà nítorí pé ẹni tó súnmọ́ ẹ tipẹ́tipẹ́ òní káyìn ẹ̀ ó sì fẹ́ kókó ó sì fẹ́ kí nǹkan bí ṣẹlẹ̀ sí tí a bá wọ kan Ábélì kò lè gbàdúrà kí ẹ̀gbọ́n rẹ̀ tó pa kò lè gbàdúrà kókó ẹgbẹ́ káyìn dájú gbàdúrà ní ìkórìtà tó pé Ọlọ́run èrè ègbó ìtìpọ̀jù fóun Ọlọ́run tó dé kù díẹ̀ wá gbàdúrà agbára tí wọ́n fi máa borí tí wọ́n fi máa ṣẹ́gun gbogbo káyìn tó yí mi ká gbogbo káyìn gbogbo kéènì tó yí mi ká àṣẹ àti agbára tí fi borí wọn torí wípé o kì í ṣe arínúróde Ébẹ́lì ò rí ọkàn wọn àwọn tẹ́jọ́ ń rìn àwọn tẹ́jọ́ ń wọlé tẹ́jọ́ ń jáde Olúwa o agbára àti àṣẹ tí wọ́n fi ṣẹ́gun gbogbo àwọn káyìn tó yí mi ká gbogbo àwọn kéènì tó yí ayé mi ká gbogbo àwọn tó ní inú kíkorò sí àṣeyọrí mi gbogbo àwọn tí inú wọn ò dùn sí àṣeyọrí mi agbára tí wọ́n fi borí wọn àṣẹ tí wọ́n fi borí wọn ọgbọ́n tí wọ́n fi borí wọn Olúwa gbé wọ̀ mí lónìí ẹ̀gbọ́n gbé wọ̀ mí lónìí ẹ jẹ́ gbàdúrà yẹn dáadáa orúkọ Jésù Ọlọ́run tó ní ipá àti agbára àti ọgbọ́n àti òye tí wọ́n fi borí gbogbo kéènì tó lè yí mi ká gbogbo kéènì tó lè yí mi ká gbogbo káyì tó lè yí mi ká gbogbo àwọn olówó kíkorò èjẹ́ ń tó owó mi kíkorò Ọlọ́run alágbára àwọn tó jẹ́ bí ìṣeré mi ò dùn mọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́ àṣẹ àti agbára tí fi borí wọn Olúwa fi fún mi ẹ̀gbọ́n fi fún mi ayáyé fi fún mi Jésù Olúwa wa àmín. Ìkejì ìdákejì tá a tún gbọ́dọ̀ fi àdúrà ṣẹ́gun nínú ìrìn àjò ayé wa ó ní Ákánì. Irú ẹ̀dá wo ni Ákánì? Ákánì jẹ́ àgbẹ̀yìnbẹ́bọjẹ́. Ákánì jẹ́ kí ni? Ó jẹ́ àgbẹ̀yìnbẹ́bọjẹ́ ẹni tẹ́jọ́ fóun síbì kan tẹ́jọ́ pé báyìí láṣẹ rè tí ẹ tún fi òfin dé wípé òfin ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe wípé ká ṣe lélẹ́yìí ṣùgbọ́n ó gba ẹ̀pè ó lọ gbẹ̀bọ̀dé fún wọn àwọn tí gbẹ̀bọ̀dé fún wọn ó gbẹ̀bọ̀dé fún Ísírẹ́lì ìlú tí ò tó nǹkan ó sì borí wọn. Irú ogun yìí ló ń ja ilẹ̀ wa lọ́wọ́ báyìí irú ogun yìí ló ń ja ilẹ̀ wa ló ń ja orílẹ̀-èdè wa orí ogun yìí ogun àwọn èèyàn bíi Ákánì àwọn tí wọ́n lọ rè gbẹ̀bọ̀dé àti àlọ́ rè ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀tá àwọn nítorí àwọn tó jẹ́ torí nǹkan tí wọ́n fẹ́ jẹ àti torí nǹkan tí wọ́n fẹ́ jẹ tí wọ́n lọ rè gbẹ̀bọ̀dé tí wọ́n sì fi ogun wọlé ṣùgbọ́n wọn ò lè dá ogun náà padà. Àgbàdúrà Ọlọ́run kó fún wa ní ìṣẹ́gun ni àfi ìgbà tí Ọlọ́run mú Ákánì kúrò òun àwọn ọmọ Ísírẹ́lì tó ṣẹ́gun ìlú Háì borí wọn ìlú Háì bá wọn jagun ìlú kékeré ìlú pẹ́ńpẹ́rẹ́ wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ìlú ńláńlá ni wọ́n ti dojú ìjà kọ tí wọ́n sì ṣẹ́gun wọn. Ṣùgbọ́n Ákánì ó ti lọ dèwọ̀ ó ti lọ wọ májẹ̀mú pẹ̀lú àwọn ọ̀tá ó ti lọ góòlù ti wọ̀ létí ó ti wọ̀ lójú ẹran wọn màálù wọn ó ti wọ̀ lójú ó ti lọ rè gba business lọ́wọ́ wọn wọ́n wá ń pa àwọn ọmọ Ọlọ́run ní ìpàkúpà. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lọ́wọ́ yìí èmi àti ẹ máa gbàdúrà fún orílẹ̀-èdè wa àwọn bí Ákánì tí ń yọ ilẹ̀ wa lẹ́nu àwọn bí Ákánì tí ń yọ Nàìjíríà lẹ́nu ẹgbẹ́ bí ẹ ṣe pa àwọn mílítì wa pàkúpà ẹgbẹ́ bí ẹ ṣe ń wọ abúlé tí wọ́n lẹ̀ ń pa àwọn èèyàn tí ò sì sẹ́ni tó lè sọ kankan mọ́ tí ò sẹ́ni tó lè wí kankan ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ jẹ́ á dìde ẹ jẹ́ ká gbàdúrà tọkàntọkàn ẹ jẹ́ á lọ sí Bible. Let's go to the book of Joshua chapter 7 Joshua chapter 7 verse 24 to 25. Àkà ìwé Joshua orí keje ẹsẹ̀ kẹrìnlélógún sí ìkẹrìndọ́gbọ̀n ó kà báyìí wípé Joshua àti gbogbo Ísírẹ́lì pẹ̀lú rẹ̀ sì mú Ákánì ọmọ Séra àti fàdákà náà àti ẹ̀wù náà àti díngí wúrà náà àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin àti akọ màálù wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ àti àgùntàn rẹ̀ àti àgọ́ rẹ̀ àti ohun gbogbo tí ó ní wọ́n sì mú wọn lọ sí ibi àfonífojì àkòrú. Verse 25. Joshua sì wí pé èéṣe tí ìwọ fi ń yọ wá lẹ́nu Olúwa yóò yọ ìwọ náà lẹ́nu lónìí yìí
gbogbo Ísírẹ́lì yóò sì sọ ní òkúta pa, wọn ó sì dáná sun wọ́n, wọn ó sì sọ wọ́n ní òkúta. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, àwọn wo ló yọ ilẹ̀ wa lẹ́nu tí àwọn àjèjì tí wá ń pa wá, tí àwọn àjèjì fi lé wa kúrò nínú oko? Àwọn wo ló gbẹ̀bọ̀dè yìí wọlé? Ẹ̀mí mímọ́ kó bẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu láti òní lọ. Bí Ọlọ́run ṣe yọ ìdílé Ákánì lẹ́nu, kí ẹ̀mí mímọ́ bẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu. Gbogbo àti àgbẹ̀bọ̀dè, gbogbo àti àgbẹ̀bọ̀dè ogun wọlé, gbogbo àtọ́jà wípé wọ́n ti gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti gbowó ẹ̀yìn, wọ́n ti kó góòlù, wọ́n ti kó wúrà nítorí tí wọ́n fẹ́ jẹ́, nítorí ipò tí wọ́n fẹ́ wà, tí wọn ò lè dìde láti jà fún wa. Á pe Ọlọ́run tó lè jà fún wa. A ò ní agbára láti jà fúnra wa. Á pe Ọlọ́run o, Ọlọ́run tó lè jà fún wa ò wá dìde nínú agbára rẹ̀. Gbè wá níjà, ìtàjẹ̀sílẹ̀ ìtọ́jú tàbí Ákánì àárín wa. Àwọn Ákánì wo ló wà níbi gíga? Àwọn Ákánì wo ló wà níbi kékeré? Olúwa dìde ogun sí wọn, dìde ogun sí wọn. Afẹ́fẹ́ tó ń fẹ́ kọ́ máa bá wọn jagun lọ́wọ́ báyìí, oòrùn tó ń ràn kọ́ máa bá wọn jagun lọ́wọ́ báyìí, aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn kó máa kó dìde ogun sí wọn. Bí wọ́n ń jẹun kó máa ní wọ́n lára. Ẹ̀yin ọmọ Ọlọ́run yẹ jẹ́ gbàdúrà, ẹgbẹ́ òun sókè. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo Ákánì tó ń yọ orílẹ̀-èdè wa lẹ́nu, ẹ̀mí mímọ́ o, dìde ogun sí wọn, dìde ogun sí wọn, dìde ogun sí wọn, dìde ogun sí wọn. Gbogbo àwọn Ákánì, àwọn tí wọ́n dúró bí Ákánì, tí wọ́n lọ́kùn mi táwọn gbégbá, tí wọ́n ti gbàbẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti gbowó ẹ̀yìn, tí wọ́n ti gbowó ẹ̀yìn, tí wọ́n ti balẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n wá ń fi ẹ̀mí ọmọ ènìyàn play politics. Ẹ̀mí mímọ́ nínú ìbínú rẹ̀, nítorí àwọn ẹ̀jẹ̀, nítorí àwọn ẹ̀mí tó ń ṣòfò yìí, Olúwa nawọ́ ìbínú rẹ̀ sí wọn. Kí o fi àánú já wa gba, kí a ò ní agbára, a ò ní ipá kan mọ́. Ẹ̀mí mímọ́ níbo ló wà? Olúwa bọ̀dọ̀jú rẹ̀ wá. Olúwa dìde nínú agbára. A fẹ́ kí ìṣòro orílẹ̀-èdè wa kó tán. A fẹ́ kó àánú yanjú ẹ̀. A fẹ́ kó ṣẹ́gun fún wa. Olúwa gbọ́ àdúrà. Ẹ̀mí dáhùn Jésù Olúwa wa. Àwọn àgbà pé Olúwa o, tú àṣírí Ákánì tí yọ ayé rẹ lẹ́nu. Ákánì tí ẹ̀yẹ́ lè máa béèyàn rẹ̀ kó wò pé ọ̀rẹ́ tímọ́tímọ́. Ó sì mọ̀ wípé ẹlòmíì wà. Ogun ló jẹ́ fún ayé ẹ̀. Oní wàá kíkú lé. Onáàdàkà bàbá dáàdi wa, mọ́mí wa, ẹ̀mọ̀ káàbọ̀. Àwọn afọ̀yàyà gbalẹ̀ lọ́wọ́ ẹni. Bó wà níbi tẹ́lẹ̀ lọ, wàá tún jíṣẹ́ fún. Wàá tún jábọ̀ fún. Ogun tí mò ń jábọ̀ fún níbi tí mo ti fẹ́ lọ ṣe àṣeyọrí. Ọlọ́run bá mi ṣẹ́. Olúwa bá mi ṣẹ́. Tú àṣírí ẹ̀. Tú àṣírí ẹ̀ gbogbo ẹ̀ tó dúró bí Ákánì tí yọ ayé mi lẹ́nu, tí yọ iṣẹ́ mi lẹ́nu, tí yọ iṣẹ́ ìránṣẹ́ mi lẹ́nu. Ẹ̀mí mímọ́ ò tú àṣírí ẹ̀ lónìí. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹni tó dúró bí Ákánì tí yọ ayé mi lẹ́nu, tí yọ iṣẹ́ mi láàmú, tí yọ iṣẹ́ ìránṣẹ́ mi láàmú. Ẹ̀mí mímọ́ ò tú àṣírí ẹ̀, tú àṣírí ẹ̀, tú àṣírí ẹ̀, tú àṣírí ẹ̀, tú àṣírí ẹ̀. Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára. Ọwọ́ agbára tó ga jù tayé lọ. Ọwọ́ agbára tí pàṣẹ ìṣòro. Ọwọ́ agbára tí ó gbé wa níjà o. Bàbá nawọ́ agbára. Jésù nawọ́ agbára. Nawọ́ agbára já mi bá. Kúrò lọ́wọ́ ọ̀tá tó dúró bí Ákánì, tó dúró bí ogun tí yọ ayé mi lẹ́nu, tí yọ iṣẹ́ mi lẹ́nu, tí yọ ẹbí mi lẹ́nu. Gbogbo Ákánì yìí, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí wọn. Ẹ má fún mi ní ìṣẹ́gun lórí wọn. Olúwa dáhùn, ẹ má ṣe é. Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà. Wàá ní Olúwa ta lẹni náà tó ń gbẹ̀bọ̀dè fún mi. Olúwa tú àṣírí rẹ̀ lónìí. Ta lẹni náà tí ń gbẹ̀bọ̀dè fún mi. Ta lẹni náà tí ń gbẹ̀bọ̀dè fún mi. Kò sí ẹni tí èmi. Jésù Olúwa wa. Ó ní ṣùgbọ́n Jésù rí àṣírí rẹ̀ tú kan Jésù nígbà tó ń jẹ́ lóluwa. Ó ní ẹnìkan bẹ láàrin yín tí ó tú àṣírí mi. Ẹnìkan bẹ láàrin yín tí ó dalẹ̀ mi. Pétérù ní bí èmi bí ìwọ́kẹ̀. Jọ ní bí èmi bí ìwọ́kẹ̀. Nígbà tó dórí Júdásì, Olúwa lẹ́nu tímọ́tímọ́. Ó wá ní ẹni náà tí mo bá ti fi òkèlè, ẹ sì mọ̀ pé ó close mọ́ Jésù tí Jésù fi lè fi òkèlè sí lẹ́nu. Ẹni tó ń fẹnu kọlu pẹ̀lú Jésù,
òun náà ni ẹni náà tó lọ dìtẹ̀ tó lọ gbowó ẹ̀yìn tó jẹ́ akáni láti ta ìrìn àjò yẹn rú tí ó sì mọ̀ wípé Olúwa ṣiṣẹ́ ẹ̀ ni. Wá gbàdúrà, Olúwa tú àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún mi, àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún iṣẹ́ mi, àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún ẹbí mi, àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún ìgbéyàwó mi, àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún àwọn ọmọ mi, àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa tú àṣírí ẹ̀, ẹ má tú. Olúwa tú àṣírí ẹ̀, tú àṣírí ẹ̀, tú àṣírí ẹ̀. Àṣírí akáni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún orílẹ̀-èdè wa, Olúwa tú àṣírí ẹ̀ lónìí, ẹ má tú. Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Gbogbo ẹ tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún àwọn mílítírì wa, tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún àwọn pólísì wa, gbogbo àwọn ẹlẹ́bọ̀dẹ̀ láàrin wọn, tí ọwọ́ ìbínú rẹ tú àṣírí wọn, máa tú àṣírí wọn. Gbogbo àti ń gbẹ̀bọ̀dẹ̀ fún àwọn mílítírì wa, tí wọ́n fi ń pa àwọn mílítírì wa. Èèyàn kan ló bí àwọn mílítírì yìí, ìyá kan ló bí wọn, bàbá kan ló bí wọn. Ọlọ́run ò ta lẹni tí ń gbẹ̀bọ̀dẹ̀ fún wọn, ta lẹni lára náà tí ó wá gbára tú àṣírí ẹ̀. Ayérayé máa tú. Olúwa tú àṣírí ẹ̀, Olúwa tú àṣírí ẹ̀, ẹ má tú àṣírí ẹ̀. Ọba àwọn ọba máa tú àṣírí ẹ̀ lónìí, máa tú àṣírí ẹ̀ lónìí. Ìdẹ́nu agbára, ìdẹ́nu agbára máa tú àṣírí ẹ̀. Jésù Olúwa wa, àmín. Àtúbà bàbá yìí ní Olúwa. Ta lẹni náà tí yọ ìdílé mi lẹ́nu? Ta lẹni náà tí yọ iṣẹ́ ìránṣẹ́ mi lẹ́nu? Ta lẹni náà tí yọ iṣẹ́ mi lẹ́nu? Olúwa bá mi tú àṣírí ẹ̀. Bó o ṣe tú àṣírí Ákánì, láti rí àṣírí Ákánì kò rọrùn o. Nígbà tí ó ṣú odidi tó jẹ́ aṣíwájú orílẹ̀-èdè yẹn lọ́jọ́ yẹn, nígbà yẹn ìjẹ́ Joshua, ó lọ síwájú pẹpẹ, ó wá sun ẹkún, ó ní Ọlọ́run kí ló dé tí àwọn ọ̀tá fi ń pa wá báyìí? Kí ló dé bẹ́ẹ̀ làwọn náà wá síwájú Ọlọ́run lónìí? Kí ló dé tẹ́ ń pa àwọn mílítírì wa? Kí ló ṣe tẹ́ ń pa àwọn pólísì wa? Kí ló ṣe tẹ́ ń pa àwọn ọ̀dọ́ wa? Kí ló ṣe tẹ́ ń fogún jà wọ́n lábúlé kó káàkiri? Kí ló ṣe tẹ́ ń bí àwọn ènìyàn wa? Tàdẹ́ni náà tó wà nídìí ẹ̀. Ọlọ́lá ni ìjòyè ni, sólówó ni, tàdẹ́ni tí sponsor wọn, wọ́n gbé ẹ̀kọ́tà wá. Ọ̀dẹ̀ lè tírèsì ìbòlẹ̀ tí kọ́tà ìdí wa, wọ́n fi jáde sẹ́lẹ̀ fún wọn. Wọ́n ò dẹ̀ lè tírèsì ìbò ló ti wá. Wọn kò sẹ́ni tó tẹ̀ gbìyànjú kankan. Ọlọ́run àní ìpamọ́, ìwọ tó ní gbogbo agbára ọ̀wá dìde. Ẹ̀jẹ̀ sọ fún Ọlọ́run, Olúwa tú àṣírí wọn. Tàdẹ́ni tí gbogbo ẹ̀yìn jà wá, tàdẹ́ni tí gbogbo ẹ̀yìn jẹ wá ní sùúrù. Olúwa tú àṣírí wọn. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó ní gbogbo ipá, Ọlọ́run tó ní gbogbo agbára. Tàdẹ́ni náà tí gbogbo jà wá ní orílẹ̀-èdè wa, tàdẹ́ni náà tí gbogbo jà àwọn mílítírì wa, tí wọ́n ti ń bẹ̀bọ̀dẹ̀ fún wọn, tí wọ́n fi pa wọ́n gbàkúgbà, máa tú àṣírí wọn pẹ̀lú ọwọ́ ìbínú. Ta ni sponsor wọn? Ta ni sponsor àwọn ẹni bí wọ̀nyí tí wọ́n dalẹ̀ wa rú, tí wọ́n kọ̀wé ìbànújẹ́? Ọlọ́run o, máa tú àṣírí wọn. Ayérayé o, máa tú àṣírí wọn pẹ̀lú ọwọ́ agbára. Máa tú àṣírí wọn, máa tú àṣírí wọn, máa tú àṣírí wọn. Ìdè tógúntógún, ìdè tìjàtìjà, ìdè nínú agbára, ìdè Ọlọ́run mi kò wá ṣèrànwọ́ fọ́kàn wá dídé o. Ìdè tógúntógún, ìdè tìjàtìjà, ìdè alágbára, ìdè Ọlọ́run wa kò wá ṣèrànwọ́ fọ́kàn wá dídé o. Ìdè tógúntógún, ìdè tìjàtìjà, ìdè alágbára, ìdè Ọlọ́run wa kò wá ṣèrànwọ́ fọ́kàn wá. Repromoko shanda, imremoko shende kakapremoko ragada shaita. Jésù Olúwa wa, àmín. Ẹ̀dá kẹta tó gbọ́dọ̀ dojú ogun kọ, tó gbọ́dọ̀ gbàdúrà lòdì sí nínú ìrìnàjò ayé ẹ̀ tó bá fẹ́ kẹ́sẹ̀ jáde. Òun náà ni Dẹ̀lílà ayé rẹ̀. Ogun Dẹ̀lílà tó bá jáde, ogun tó kojú kan ni. Nítorí pé Dẹ̀lílà ó ní mission. Samson ìfẹ́ tọkàntọkàn pẹ̀lú ìfẹ́ torí ẹwà rẹ̀. Ó ní màmá ẹ fẹ́ fún mi. Wọ́n sọ wípé ìran rẹ̀, ó ní ẹ fẹ́ fún mi, mo fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n òun bá mission wá. Ọba mission wá, mission gidi, mission láti pa. Mission kókú, irú àwọn ẹ̀dá Dẹ̀lílà nìyẹn. Àwọn tí wọ́n fi ìfẹ́ faith wọ́n fi hàn ọ́. Ìfẹ́ faith
wọ́n fi hàn ọ́ oúnjẹ bẹ́ẹ̀ ọtí ìjẹun àti ìyàkàrọ̀ àdàsà yẹn sí ó fi fẹ́ yẹn hàn ọ́ ṣùgbọ́n fẹ́ kiri wọ́n wà nínú ọ̀rẹ́ wọ́n wà níbi iṣẹ́ wọ́n wà ní business partner tí wọ́n bá lè ṣiṣẹ́ tàjọ kówó jáde ṣùgbọ́n ti rí pé ẹrù kan fẹ́ sọ̀kalẹ̀ ṣùgbọ́n àwọn náà wọ́n fẹ́ kí ọjọ́ wípé àwọn nìkan ni wọ́n jẹ èrè yẹn wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn nìkan ni wọ́n jẹ èrè yẹn torí díẹ̀ yìí à ń láti dojú ìjà dojú àdúrà kọ wọ́n gbọ́dọ̀ fi àdúrà ṣẹ́ ogun Dẹ̀láílà ogun Dẹ̀láílà yìí lọ́nà pa Solomon Samson bí Samson ṣe jẹ́ alágbára tó bó ṣe jẹ́ alágbára tó tọ́jẹ́ náà sí Ọlọ́run tó àwọn akọni wọ́n bàjá ó ṣẹ́gun wọn ọ́ríkìnì wọ́n bàjá ó ṣẹ́gun kìnìún àwọn jagunjagun ìtàwùsàn wọ́n pàdé ẹ̀ wọ́n pakúpa ṣùgbọ́n ogun Dẹ̀láílà ńlọ́mọ̀ borí ẹ̀ ogun ní borí ẹ̀ àti ẹ̀ ogun Dẹ̀láílà kò ní ẹja wo òwe onídàájọ́ Judges chapter 16. Let's go to the book of Judges chapter 16. Onídàájọ́ excuse me. Ẹja wo chapter 16. Ẹja kọ́kọ́ wo verse 6. Ẹja kọ́kọ́ wo ẹsẹ̀ kẹfà. Ẹsẹ̀ kẹfà. Onídàájọ́ sì wí fún Sámsónì pé èmi bẹ̀ ọ́ wí fún mi níbo ni agbára ńlá rẹ gbé wà àti kí ni a lè fi dè ọ́ láti jẹ ọ́ níyà. Yẹn ni Dẹ̀láílà mọ nǹkan tó fẹ́ ṣe. Ó dọ́gbọ́n ti rèé ipò ní orísun agbára rẹ̀ wà. Wọ́n ṣe business yẹn ò make profit. Àwọn náà dẹ̀ ní òjò tí ìmọ̀ wọ́n wá gba business ọ̀nà wo ló ń gbà. Ọgbọ́n wo ló ń dá sí? Báwo ló ṣe ń ṣe ètò fi rí bẹ́ẹ̀? Wọ́n ti jọ ń sùn, wọ́n ti jọ ń jí. Mo mọ̀ ìpé wọ́n ṣe ń sùn tẹ́jọ́ dín yẹn yóò wá títí ní orísun agbára rẹ̀. Ó wà pọ̀ ẹ̀ kò ládò, kò ní kankan, kò jó kánù, kò jó insight. Ìkà máa rí bí agbára ìdẹ́ni. Yìí máa rí bí agbára ìdẹ́ni látòdì ọ̀run. Ìwà lórísun arákùnrin, ó wá ń wá díẹ̀ láti tú àṣírí yẹn fún àwọn ọ̀tá. Ó ń wá díẹ̀ láti tú àṣírí yẹn fún àwọn ọ̀tá. Ẹ jẹ́ á lọ verse 16 to 19. Verse 16 to 19. Ó sì ṣe nígbà tó fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ọ́ ní ojoojúmọ́ tí ó sì ṣe é láìsinmi tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú. Ní òun sì sọ gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ̀ fún un. Ó sì wí fún pé abẹ kò kan orí mi rí nítorí pé Násírì Ọlọ́run ni èmi ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá mi ní orí nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi. Èmi ó sì di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Verse 18. Nígbà tí Dẹ̀láílà rí pé ó sọ gbogbo ọkàn rẹ̀ fún, ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Fílístì wípé ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí nítorí tí ó sọ gbogbo ọkàn rẹ̀ fún mi. Nígbà náà ni àwọn ìjòyè Fílístì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì mú owó lé ọwọ́ wọn. Wọ́n ṣe kí ni? Wọ́n mú owó lé ọwọ́ wọn. Talẹ̀ tí ń gba àbẹ̀tẹ́lẹ̀ láti mú ọ. Tètè gbàdúrà kọ́lọ́run yanjú ẹ̀. Kẹ́mi má tí ò ní yanjú ẹ̀. Kọ́lọ́wà tí ò ní yanjú ẹ̀. Lé ọwọ́ wọn. Verse 19. Ó sì mú kí ó sùn. Ó fún olóúnjẹ tó dáa. Ó fògùn oorun sí. Ó sì mú kí ó sùn lé eékún rẹ̀. Ó sì pe ọkùnrin kan. Ó sì mú kí á fá ìdì méje orí rẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí í pọ́n lé ojú. Agbára rẹ̀ sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Agbára rẹ̀ ṣe kí ni? Ọlọ kúrò lọ́dọ̀ rẹ̀ wá gbàdúrà. Ogun tí kí ni káàbọ̀. Tẹ̀lé nígbà tó bá lọ tó ogun tó bá dé. Tẹ̀lé àgbóúnjẹ fún ọlọ́run gbọ́ orúkọ tó ti pò sínú oúnjẹ tí ọ̀nà Samson tí ìyẹn ló dẹ̀ fúra. Ìyẹn kan ìyẹn lọ́wọ́ rí ìyẹn òkú tí oúnjẹ yẹn fún. Adẹ́kọ̀mí, akọ̀mí wàràwàrà. Wọ́n bá ti ẹ̀dẹ̀ kó ní nǹkan kan lára, ẹ̀jẹ̀ àti nǹkan kan láti pa gbogbo agbára. Ó rí pé kò ṣiṣẹ́. Ọwọ́ apá lójú, ọwọ́ díẹ̀ títí tó fi mọ̀ án. Wọ́n gbàdúrà. Tó bá lọ tó bá bọ̀, òní òkú ẹkúlé, òní àfẹ́fẹ́ ẹkúlé, ẹ̀káàbọ̀ wọ́n gbàdúrà. Olúwa o, ogun tó ń kí mi káàbọ̀ tí mò ń kíkú lé, Olúwa kò ní yanjú ẹ̀. Ẹ̀mí mímọ́ kò ní yanjú ẹ̀. Ogun tó ń kí mi káàbọ̀ tí mò ń kíkú lé, Olúwa kò ní yanjú ẹ̀. Ayérayé kò ní yanjú ẹ̀. Ẹ̀mọ́ kò ní yanjú ẹ̀. Olúwa kò ní yanjú ẹ̀. Ó yá sọ́dí àdúrà.
orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ogun tó ń kí mi káàbọ̀ tí mò ń kíkú lé, Olúwa kò ní yanjú ẹ̀, kò ní yanjú ẹ̀. Ogun tó darapọ̀ máa dúà mi tó di prayer partner mi, tó máa ṣírí ayé mi, tó máa ṣírí àdúrà mi tó wá ń dà mí láàmú. Olúwa kò ní yanjú ẹ̀, ayérayé kò ní yanjú ẹ̀, ẹ̀mọ́ kò ní yanjú ẹ̀, Olúwa kò ní yanjú ẹ̀, ọba àwọn ọba o kò ní yanjú ẹ̀. Ogun tí mò ń kíkú lé tí kí mi káàbọ̀, ẹ̀mí mímọ́ o tí ò ní yanjú ẹ̀. Jésù Olúwa wa. Wà á tún bàbá yìí bí Olúwa o. Tàlẹ́ni náà tí mò ń bá rìn tí fi ẹ̀tàn bá mi lò láti ṣe mí níbi. Olúwa fi ọwọ́ agbára rẹ, fi ọwọ́ agbára rẹ lè jìnà sí mi, fi ọwọ́ agbára rẹ lè jìnà sí mi. Tàlẹ́ni náà tí mò ń bá rìn tó fi ẹ̀tàn bá mi rìn láti ṣe mí níbi. Olúwa bá mi fi agbára rẹ, ọwọ́ agbára rẹ bá mi fi lè jìnà. Olúwa fi iná lé, fi ọrẹ láti ọ̀run wá àtòrí bá mi fi lè jìnà. Olúwa bí wà níyà ẹja gbàdúrà gbogbo àwọn ẹni bí wọ̀nyí. Olúwa lé wọn jìnà sí mi. Gbogbo àwọn tí ń fi ẹ̀tàn bá àwọn ọmọ mi lò láti ṣe wọ́n níbi táwọn kò fura. Olúwa lé wọn fi iná pín wọn níyà, fi iná pín wọn níyà, lé wọn jìnà. Ẹja sọ di àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Tàbí náà tí fi ẹ̀tàn bá mi lò, tí fi ẹ̀tàn bá mi rìn láti ṣe mí níbi, láti gba ẹ̀mí mi. Tàbí náà tí fi ẹ̀tàn bá àwọn ọmọ mi rìn láti ṣe wọ́n níbi, fi iná pín wọn níyà, bá mi lé wọn jìnà, bá mi lé wọn jìnà. Àtòrí láti orí ọ̀run wá, bá mi dá wọn lọ́rẹ, bá mi dá wọn lọ́rẹ, bá mi dá wọn pa tiẹ̀. Ayérayé bàbá mi àti Ọlọ́run mi, lé wọn jìnà, lé wọn jìnà, ẹ̀mọ́ lé wọn jìnà. Gbàdúrà Jésù Olúwa wa. Wà á tún gbàdúrà, wà á ní Olúwa tàlẹ́ni náà tí ń sọ mi tí mi ò sọ. Ẹgbẹ́ Dẹ̀lílà ń sọ Solomon and Samson ló dẹ̀ sọ. Samson jẹ́ ìfúra àkàndé ayásọ́lẹ̀ àṣùgbàlájà àṣẹwó ti wù ọkẹ́ ìpalẹ̀ pẹ̀lú lẹ́yìn mọ́ wa kẹ́ ládùúgbò mi. Ẹlòmíì tó bá ti dáadáa ní ládùúgbò òun kò sì bàbá kan sọ bàbá kan fura sí òun. Wà á gbàdúrà tàlẹ́ni náà tí ń sọ mi tí mi ò sọ, tàlẹ́ni náà tí ń tọ́tẹ̀ mi tí mi ò mọ̀. Olúwa fogun ẹ̀yìn pa lónìí, Olúwa fogun ẹ̀yìn pa lónìí. Tàlẹ́ni tí ń sọ mi tí mi ò sọ, tàlẹ́ni tí ń tọ́tẹ̀ mi tí mi ò tọ́tẹ̀ rẹ̀, tí mi ò tiẹ̀ fura sí. Olúwa fogun ẹ̀yìn pa, ẹ̀mọ́ fogun ẹ̀yìn pa. Ẹja sọ́jà àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, tàlẹ́ni tí ń sọ mi tí mi ò sọ, tàlẹ́ni tí ń tani, tàlẹ́ni tí mánítọ̀ mi tí mi ò jẹ́ fura. Ọlọ́run ẹ̀mí náà gbogbo ẹ̀yìn bá, gbogbo ẹ̀yìn bá, gbogbo ẹ̀yìn bá, gbogbo ẹ̀yìn bá. Ayérayé nínú àwọn ọ̀run, ta ní dọ́lẹ̀ mi tí mi ò dẹ́dẹ́ wọn, ta ní dọ́lẹ̀ mi tí mi ò mọ̀. Olúwa o, gbogbo ẹ̀yìn bá. Jésù Olúwa wa. Wà tún gbàdúrà, wà ní Olúwa tàlẹ́ni náà tó mọ àṣírí mi, tó fẹ́ fi àṣírí mi tó fi dojú ìjà kọ mi. Olúwa fi ogun ẹ̀yìn bá. Ẹnìkan máa wà tó ti sọ àṣírí ayé ẹ̀kún, ó ti rí ọtán, tàlẹ́ni tó rí mi tán, tó wá fi àṣírí mi tó ti mọ̀ láti fi ja ayé mi lógun. Ẹ̀mí mímọ́ ogun ẹ̀yìn bá lónìí. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Tàlẹ́ni náà tó mọ àṣírí mi, tó wá ti àṣírí mi tó mọ̀ tó fi jà mí lógun. Olúwa gbogbo ẹ̀yìn bá, ẹ̀mọ́ gbogbo ẹ̀yìn bá, Olúwa gbogbo ẹ̀yìn bá, ẹ̀mọ́ gbogbo ẹ̀yìn bá. Fún mi ní ìṣẹ́gun Jésù Olúwa wa. Àwọn bàbá yìí gbé Olúwa tàlẹ́ni náà tó ń tọpinpin ayé mi láti ṣe mí níbi, tàlẹ́ni náà tí ń wádìí mi kiri láti ṣe mí níbi. Olúwa ṣàlọ́gbẹ́ ikú. Àwọn kan wà wá tọpinpin, wá lọ́dọ̀ babaláwo, wá lọ́dọ̀ oníṣègùn, wá lọ́dọ̀ wòlíì èké, wá lọ sétí òkun, wá lọ sínú mànísírì, wá lọ wò ó, wá ní báwo ló ṣe rí, kí lórúkọ ọ̀já ẹ̀, wọ́n á mú fọ́tò ẹ̀, wọ́n á mú lọ síwájú pẹpẹ ibi láti ṣe bí. Tàlẹ́ni náà tí tọpinpin ayé mi, tí wádìí mi kiri láti ṣe mí níbi. Olúwa ṣàlọ́gbẹ́ ikú, ẹ̀mọ́ ṣàlọ́gbẹ́ ikú. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, tàlẹ́ni náà tí tọpinpin mi, tó mú aṣọ mi, tó mú àwòrán mi kiri láti ṣe mí níbi. Ayérayé o, ṣàlọ́gbẹ́ ikú, ṣàlọ́gbẹ́ ikú, ṣàlọ́gbẹ́ ikú o, ṣàlọ́gbẹ́ ikú. Tàlẹ́ni náà tí tọpinpin mi, tó fẹ́ máa ṣe ayé mi láti ṣe mí níbi. Ẹ̀mí mímọ́ ṣàlọ́gbẹ́ ikú, ó lọ ṣàlọ́gbẹ́ ikú. Gbàdúrà Jésù Olúwa wa. Àti bàbá yìí, Olúwa
gbogbo ẹni tó rí mi tán, gbogbo ẹni tó rí mi tán, Olúwa fi jóná lónìí lórúkọ Jésù. Gbogbo ẹni tó rí mi tán, ó rí mi tán, ó wá fogun ja ayé mi, ó wá ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀tá láti bá mi jagun. Olúwa fi iná jó, ẹ má fi iná jó, ẹ jẹ́ gbàdúrà. Gbogbo ẹni tó rí mi tán, gbogbo ẹni tó mọ àṣírí mi, tó wá fi àṣírí mi ja ayé mi lógun, Olúwa fi jóná, fi jóná, fi jóná, fi jóná, fi jóná, fi jóná, ẹ̀mí mímọ́ fi jóná. Orúkọ Jésù, dáná sun, dáná sun, dáná sun, lórúkọ Baba, lórúkọ tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́, Jésù Olúwa wa. Ẹ̀dá kẹrin tí a gbọ́dọ̀ fi àdúrà yẹjú nínú ìrìn àjò ayé wa, òun náà ni Àìstófélì. Táàbà lè gba gbogbo ẹ̀tàn lẹ́yìn torí mẹ́jọ ni wọ́n, bọ́jẹ́ mẹ́rin la lè gbà ń bẹ̀ lẹ́yìn àgbàgbà ní jọ́ mẹ́jọ àgbà ìkú. Àìstófélì, ṣẹ́ẹ̀rí ogun Àìstófélì ó fẹ́ olóle jùlọ yìí. Ìkọ́ Àìstófélì jẹ́ ẹni tí ọyàn gẹ́gẹ́ bí olè yẹn gẹ́gẹ́ bí wòlíì. Jẹ́bi ṣe máa ń pray ní tẹ́lẹ̀ máa ń sọ ìwàásù mi ni wípé mọ ẹni tí Jésù ṣe, mọ tí o bá mẹni tí Kristi ṣe fún ara ẹ, wàá gbàdúrà, ogun àdẹ̀ṣẹ̀ fún ọ. Ẹlòmíì tí o bá ti rí wòlíì, ẹlòmíì ní oníwòlíì rẹ̀. Nígbà mo ṣe ní ìdí òkú ọ̀pá ọ̀kan lẹ́nu kan sọ pé ó ní gbogbo àwọn yẹn wá tó wò yìí, wọ́n ní wòlíì wọn, wọ́n ní àáfàá wọn, wọ́n dẹ̀ ní babaláwo wọn, gbogbo ẹ̀ ló pé sí wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ wọ́n mọ ilé tí wọ́n pè ní ìgbà kẹfẹ́, ṣùgbọ́n wọn ò ní Kristi. Ọ̀pọ̀lọpọ̀ ò ní Kristi. Ìdí ẹ̀ náà lẹ́sẹ̀ rí àwọn wòlíì bí wọn. Kí ni wàásù wọn? Wọn ń tọ́ wọn sọ́nà ọ̀dọ̀ Kristi. Wọ́n á ní ó ti ń rìn kiri, gbà mí gẹ́gẹ́ bí wòlíì rẹ lónìí. Ó ti wá wòlíì, ó ti rí tọ́pá rí mi, ọmọ ìkórí wòlíì. Kọ́ńpẹ́ nìyẹn ó yẹ kó fura sí. Kò fi ọ̀nà Kristi hàn ọ́. Ṣùgbọ́n tó bá ti mẹni tí Jésù ṣe, bí wòlíì èké bá dé, orúkọ Jésù ló ṣẹ́gun ẹ̀. Agbára Ọlọ́run lè dìwó. Amen. So Àìstófélì sí Dáfídì, in fact, ṣe ló dàbí ó fẹ́ dàbí Ọlọ́run sí Dáfídì, torí pé gbogbo ohun tó bá sọ fún Dáfídì òun ló máa ṣe. Tá a bá fẹ́ lọ sójú ogun, á consult ẹ̀. So let's go to the Bible. Ẹ jẹ́ ká wo 2 Samuel chapter 15, verse 30 to 31. 2 Samuel chapter 15, verse 30 to 31. Dáfídì sì gòkè lọ ní òkè igi òróró. Ó sì ń sọkún bí ó ti ń gòkè lọ. Ó sì borí rẹ̀, ó ń lọ láì ní bàtà bí ẹsẹ̀ rẹ̀. Gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀, olúkúlùkù ọkùnrin sì borí rẹ̀. Wọ́n sì ń gòkè, wọ́n sì ń sọkún bí wọ́n ti ń gòkè lọ. Ẹnìkan sì sọ fún Dáfídì pé Àìstófélì wà nínú àwọn ọlọ̀tẹ̀ Absalomu. Dáfídì sì wí pé Olúwa, èmi bẹ̀ ọ́, sọ ìmọ̀ Àìstófélì di asán. Ẹ jẹ́ ká wá wo the same 2 Samuel chapter 16 verse 23. Chapter 16 verse 23. Verse 23. Verse 23. Ó ní ìmọ̀ Àìstófélì tí máa gbà níjọ́ wọn ni, ó dàbí ẹni pé ènìyàn ń béèrè nǹkan ní ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo ìmọ̀ Àìstófélì fún Dáfídì àti fún Absalomu rí. Bí ìgbà tí Ọlọ́run sọ̀rọ̀, Dáfídì wá gbọ́ wípé ẹni tó jẹ́ alátìlẹ́yìn òun ó ti wà lẹ́yìn ọmọ òun, ó yẹ kó sunkún. Ó wá sun ẹkún. Olúwa bà ìmọ̀ Àìstófélì jẹ́. Ẹjẹ́ àwọn 17:23. 2 Samuel 17:23. Nínú gbogbo ogun tí Dáfídì ti ń jà láyé, ogun ẹ̀ ló gba omijé lójú Dáfídì. Ọjà ogun Gòláyátì kò gbomijé lójú ẹ̀. Ọjà ti Sọ́ọ̀lù kò gbomijé lójú ẹ̀. Ti Sọ́ọ̀lù ó kàn tó ṣe fi ń ṣeré káàkiri láàyè. Ó fi ń ṣeré tó bá dé àgbà àfihàn lọ́kọ̀ọ́ láì wo ogun gẹ́sẹ̀. Ṣùgbọ́n ogun tó jà, ó ní ogun Absalomu. Ogun inú ẹ̀jẹ̀. Ogun tó ní Àìstófélì lẹ́yìn, ọ̀pá Dáfídì lẹ́kún. Verse 23.
nígbà tí Áísófélì sì rí pé wọn kò fi ìmọ̀ tirẹ̀ ṣe, ó sì di kẹ̀kẹ́ rẹ̀ ní gàrí, ó sì dìde, ó sì lọ ilé rẹ̀, ó sì palẹ̀ ilé rẹ̀ mọ́, ó sì pokùnso, ó sì kú, a sì sin ní ibojì bàbá rẹ̀. Gbogbo àwọn tó dàbí Áísófélì ayé wọn máa lọ para wọn, wọn máa pokùnso lórúkọ Jésù, wọn máa pokùnso, àwa ló máa borí wọn ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ á wá sọ di àdúrà báyìí pé Olúwa sọ ìmọ̀ Áísófélì ayé mi di asán lónìí. Gbogbo àwọn tó dúró bí Áísófélì ayé mi, gbogbo àwọn tí wọ́n fẹ̀yìntì tí mi ò mọ̀ wípé wọ́n padà, wípé wọ́n yẹ àga lẹ́yìn mi láti darapọ̀ mọ́ ọ̀tá, Olúwa sọ ìmọ̀ wọn di òfo lónìí. Gbogbo ìmọ̀ Áísófélì ayé mi, Olúwa sọ di asán. Ẹ jẹ́ ká gbàdúrà. Àwọn kan jẹ́ sọ ìgbà tí ò bá sí àwa, ṣùgbọ́n àwọn àfihàn ìta jẹ́ lónìí, ìta fi jùlọ àfihàn gbogbo ẹ̀kọ́ fẹ́ fà jùlọ hàn ní. Olúwa sọ ìmọ̀ wọn di asán, Olúwa sọ ìmọ̀ wọn di òfo. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn tó fẹ́ fi àjùlọ hàn mí, gbogbo àwọn tó tàbí Áísófélì láyé mi, Olúwa o sọ ìmọ̀ wọn di asán, sọ ìmọ̀ wọn di òfo, sọ ìmọ̀ wọn di asán lórí ayé mi, lórí ọmọ mi. Olúwa sọ ìmọ̀ wọn di asán. Olúwa gbọ́, Jésù Olúwa wa. Wà fún bàbá yìí ní Olúwa o. Wà á gbàgbọ́ ìlú Olúwa, ọ̀tá tó darapọ̀, ọ̀tá ìta tó darapọ̀ mọ́ ti ilé tí ń yọ mí lẹ́nu. Olúwa bá mi ṣẹ́ ogun náà lè yẹn ni pé ogun ìta ni Áísófélì, ó wá darapọ̀ mọ́ Ábsálọ́mù tí jẹ́ ogun ilé láti bá Dáfídì jagun. Ogun ìta tó darapọ̀ mọ́ ti ilé tí wọ́n pa ayé mi jagun, Olúwa bá mi ṣẹ́ lónìí. Ẹ̀mọ́ bá mi ṣẹ́ lónìí. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ogun ìta tó darapọ̀ mọ́ ti ilé tí pa ayé mi jagun, Olúwa bá mi ṣẹ́ lónìí. Ẹ̀mọ́ bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́. Ogun ìta tó darapọ̀ mọ́ ti ilé tí yọ mí lẹ́nu, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́. Ẹ̀mọ́ bá mi ṣẹ́, ẹ̀mọ́ bá mi ṣẹ́. Jésù Olúwa bá mi ṣẹ́. Olúwa Jésù Olúwa wa. Wà tún wá bàbá yìí bí Olúwa, gbogbo ogun àpapọ̀ ọwọ́ lára mi. Ẹlòmíràn pàtó bá ti rí báyìí, tó bá ti ó ti mọ̀ pé ọwọ́ ń bẹ lára ẹ̀. Pàtó pé ọwọ́ ń bẹ lára ẹ̀. Àwọn adájọ́ oníṣẹ́ Ọlọ́run kẹ wá béèrè ọ̀pọ̀lọpọ̀ ìrírí. Àgbàdúrà tó ẹlòmíì báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ àtàkì wọ́n dẹ̀ máa àtàkì wa. Àdẹ̀ máa rí pé wọ́n máa àtàkì wa. Ẹnìkan ní máa ń pè mí nígbà kan. Mi ò rí lóko lórí pé àgbàdo ayé o. Nígbà tó ti dé Amẹ́ríkà, òun dé Amẹ́ríkà, ogun kan tó ń ṣe òun wípé òun akẹ́rẹ́dẹ́ máa gbúrú ẹ̀yẹ, òun nìkan ló mọ́ dágbọ́. Ó máa gbọ́. Tó bá ti wá ń gbọ́ náà wá pé ìbáṣọ ẹ̀mọ́ gbàdúrà fún mi, òun ti ń gbọ́ wọn yẹ. Èmi ọ̀ máa fi àdúrà mọ́lẹ̀. Olúwa lọ́wọ́ àgbà. Níbi tí èmi ti ń gbàdúrà, màá rí àtàkì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọba máa sọ pé mo ní màmá, kò sí ọjọ́ tí mo gbàdúrà fún yín tí àtàkì kan ṣẹlẹ̀. Mo wá fi àdúgbò yára pẹ fún, mo ní lọ sí ọ̀dọ̀ pásítọ̀ ẹ̀ ní wọ́n gbàdúrà fún ẹ̀. Ó ní chọ́ọ̀chì àwọn kìnìún kankan ní ìkìlà àwọn lọ, àwọn òkè nínú àti gbàdúrà wọn. Ókè, wá sí ìpàdé àdúrà ká gbàdúrà fún ẹ, kò lè wá. Ẹlòmíì wà lu ẹrù ogun kiri ṣùgbọ́n kò rẹ́dì láti pay price solution láti ṣẹ́ ogun yẹn. Wá gbàdúrà wípé Olúwa, gbogbo àpapọ̀ ọwọ́ lára mi, Olúwa bá mi ṣẹ́ lónìí. Olúwa bá mi ṣẹ́ ogun yẹn. Ó lè jẹ́ ogun yẹn àti ó lè jẹ́ àti Nàìjíríà ló ti bá débí o. Ọwọ́ adébí ẹnìkan sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan. Ó ní apátímẹ́ǹtì wọn, màmá yẹn ṣẹ̀ wá láti Nàìjíríà ni. Mo rò yí pé ara àwọn NRC náà ni. Ọwọ́ à ń kó dàgbà ìgbójú wù. Oníbẹ̀ ni bóyá ẹlẹ́wàá wá kanlẹ̀ kún wọn kòkòkò. Ọwọ́ à ní sọ àlejò tí a ní bí ẹ kìlọ̀ fún o. Tó bá tún fò dàgbà bí ṣe fò lónìí, àwọn máa yanjú ẹ̀. Wọn ò fi bò. Bó ṣe gbogbo tó dáwò lórí àti bá dáwò ń bí àwa máa wá gbàdúrà. Gbogbo ni wọn ò sí. Gbogbo àpapọ̀ wọn lára mi. Ẹ̀mí má bá mi ṣe lónìí. Ayé bá mi ṣe lónìí. Ọba àwọn bá mi ṣe lónìí. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àpapọ̀ wọn, gbogbo àmì ọ̀tá,
àmì òkùnkùn lára mi fi ọwọ́ agbára fi ọwọ́ iná ṣìdá fi ọwọ́ iná ṣìdá lọ gbogbo àpapọ̀ ọwọ́ tí bá ayé mi jagun Olúwa dáná sun wọ́n dáná sun wọ́n dáná sun wọ́n gbogbo ọwọ́ tí ọ̀tá náà sí mi lónìí Olúwa jẹ́ kó gbẹ̀dà jẹ́ kó gbẹ̀dà Jésù Olúwa wa amen. Ẹ jẹ́ ká Isaiah chapter 7 verse 5 to 7. Isaiah chapter 7 verse 5 to 7. Chapter 7 5 to 7. Nítorí Syria, Ephraim àti ọmọ Remaliah ti gbìmọ̀ ibi sí ọ wípé ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà kí a sì bà nínú jẹ́ ẹ jẹ́ kí a ṣe ìwò nínú rẹ̀ fún ara wa kí a sì gbé ọba kan kalẹ̀ láàrin rẹ̀ àní ọmọ Tàìbéèlì. Báyìí ni Olúwa Jèhófà wí, ìmọ̀ náà kì yóò dúró bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ. Wá gbàdúrà. Olúwa, àwọn wo ló gbìmọ̀ pọ̀ lòdì sí mi ní ìkọ̀kọ̀ láti bà mí nínú jẹ́? Èyí tó kù léyìí tó kù kọ́dún ìkó parí. Olúwa sọ ìmọ̀ wọn di asán lórí mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ọkọ mi. Sọ ìmọ̀ ọ̀tá di asán lórí mi. Wá bẹ̀rẹ̀ sí ní sọ bẹ̀rẹ̀ sí ní gbàládùn àbáyé. Àwọn wo ni a ń gbìmọ̀ pọ̀ láti bà mí nínú jẹ́? Àwọn wo ló gbìmọ̀ pọ̀ láti ṣe mí níbi ní ìkọ̀kọ̀? Ọlọ́run o, bàbá ìmọ̀ wọn kó di asán. Mo gbọ́dọ̀ láyọ̀ lọ́dún yìí. Tàbẹ́ni náà tó fẹ́ fi kankan láti bà yẹn nínú jẹ́. Láti Olúwa gbogbo ìmọ̀ ìkọ̀kọ̀ ọ̀tá láti bà mí nínú jẹ́. Láti fi ìgbẹ́rù bà mí nínú jẹ́ ni. Láti fi iṣẹ́ mi bà mí nínú jẹ́ ni. Láti fi ọmọ bà mí nínú jẹ́ ni. Láti fi ìmọ̀ náà kó di asán. Ìmọ̀ náà kó di asán. Ìmọ̀ náà kó di ògo. Ìmọ̀ náà kó di asán. Lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́, ìmọ̀ wa kó di ògo. Jésù Olúwa wa. Isaiah chapter 8 verse 9. Chapter 8 verse 9. In just 1 hour, by 8 o'clock we held it. This is the only program that we do. We don't ask for offering. It's just a prayer and find solution to our problem. Yóò sì kọ verse 9, verse 9. Chapter 8 verse 9. Ẹ kú ara yín jọ ẹ̀yin ènìyàn, a ó sì fọ́ yín tútù. Ẹ fi etí sílẹ̀ gbogbo ẹ̀yin ará ilẹ̀ jíjìnà. Ẹ di ara yín ní àmùrè, a ó sì fọ́ yín tútù. Ẹ di ara yín ní àmùrè, a ó sì fọ́ yín tútù. A ó gbàdúrà. Olúwa, gbogbo àwọn tó kóra jọ pọ̀ lòdì sí mi. Olúwa, fi ara iná rẹ fọ́ wọn tútù lónìí. Gbogbo àwọn tó kóra wọn jọ pọ̀ sí mi, ìwọ ò rí wọn. A kàn ṣèpàdé, wọ́n dá ọ̀rọ̀ ẹ sílẹ̀. Níbi iṣẹ́ wọ́n dá ọ̀rọ̀ ẹ sílẹ̀. Wọ́n pílánì bí. Olúwa, fi ara iná rẹ fọ́ wọn tútù. Ẹja sọ́jà àdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn tó kóra wọn jọ pọ̀ lòdì sí mi. Ara iná rẹ fi fọ́ wọn tútù. Lójú ayé ni, lójú ọ̀run ni. Bàbá láàrin aginjù nínú omi ni wọ́n péjọpọ̀ sí ni. Olúwa, fọ́ wọn tútù. Fi ara iná rẹ bá wọn wí. Nínú ìbínú rẹ, Olúwa bá wọn wí. Olúwa, fọ́ wọn tútù. Ayé fọ́ wọn tútù. Ọba fọ́ wọn tútù. Olúwa, fọ́ wọn tútù. Jésù Olúwa wa. Chapter 9, Isaiah chapter 9 verse 12. Verse 12. Isaiah chapter 9 verse 12. Ó ní àwọn ará Syria síwájú àti Philistine lẹ́yìn. Wọ́n ó sì fi gbogbo ẹnu jẹ Ísírẹ́lì nù ní gbogbo èyí. Ìbínú rẹ kò yí kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ náà jáde síbẹ̀. Ṣùgbọ́n ọwọ́ rẹ ṣe kí ni? Ọ̀nà jáde síbẹ̀. Já sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo ogun tó kà mí láyà, tí dẹ́rù bà mí, Olúwa bá mi ṣe lónìí lórúkọ Jésù. Gbogbo ogun tó kà mí láyà, tí dẹ́rù bà mí lójú ayé ni, lójú ọ̀run ni, sí ogun ìwé ìgbélu ni, sí ogun àtijọ́ àtimu ni, sí ogun àìní ni. Olúwa o, bá mi ṣe lónìí. Gbogbo ogun tó kà mí láyà, Olúwa bá mi ṣe. Olúwa bá mi ṣe. Ẹ̀mọ́ bá mi ṣe. Gbogbo ogun tó kà mí láyà, ayérayé nú àwọn ọ̀run o, bá mi ṣe lónìí. Ẹ̀mọ́ bá mi ṣe lónìí. Olúwa bá mi ṣe lónìí. Olúwa bá mi ṣe lónìí. Olúwa bá mi ṣe lónìí. Jésù Olúwa wa. Ẹ̀ka òrèrè. Let's go with it. Ọ̀nà ni ogun Sanbalati. Ogun Sanbalati.
Sanballat. Let's have one with Nehemiah. Nehemiah chapter 4. Nehemiah chapter 4. Nehemiah chapter 4. I read verse 1 and verse 7. Ó sì ṣe nígbà tí Sanballat gbọ́ pé àmọ́ odi náà inú rẹ̀ ru, ó sì bínú púpọ̀, ó sì gan àwọn ará Júdà. Nígbà tí àwọn èèyàn bá gbọ́ pé ó ṣe rere, àwọn kan wà inú wọn á ru. Ó ti ṣe rí ṣe, báwo ló ṣe dára fún? Ẹlòmíràn gbúrò àṣeyọrí ẹ̀dá adẹ̀rí aṣojú sọ́yìn àwa tètè kọ́mbà á tètè try láti oríkì díẹ̀ ní congratulation. Àwọn ẹni bí nínú ọkàn wọn ṣùgbọ́n Ọlọ́run máa ṣẹ́gun wọn. Verse 7. Let's now go to verse 7. We can read the whole chapter. Ó sì ṣe nígbà tí Sanballat àti Tobiah àti àwọn ará Arabia àti àwọn ará Hamoni àti àwọn ará Ashdodi gbọ́ pé àmọ́ odi Jerusalem ní òkè àti pé a bẹ̀rẹ̀ sí tún ibi tí ó yà ṣe inú wọn gidigidi. Ẹ jẹ́ á gbàdúrà. Ṣé ìran Sanballat àwọn ni wọ́n máa ń gbẹ̀bọ̀dé wọ́n á bẹ wòlíì èké lọ́wọ́ ẹ̀. Wọ́n á bẹ wòlíì èké lọ́wọ́ ẹ̀ kó lọ sàsọtẹ́lẹ̀ ibi. Wọ́n máa ń gbé wọn wọ̀ láti rán yìí, wọ́n gba ìkọ̀kọ̀, wọ́n wà á rán sí ẹni yẹn wípé lọ sọ àsọtẹ́lẹ̀ báyìí sí kó lè tẹríba fún. Ẹnìkan wà tó sọ fún tó ní Ọlọ́run fi ìran hàn òun. Ó ti gbàgbé àdé ìkórìtà kan. Ó lọ wá rí lójú àlá yẹn lẹ́yìn tó gba àdúrà àwẹ̀ ìjọ 5 tí àdúrà yẹn. Ó ní ángẹ́lì yẹn wá gbé kí ní yẹn wá bí gold. Ó ló fẹ́ gbé fóun. Ó lọ wá sọ wípé òun ò lè gbé fún nítorí pé ẹ̀jẹ̀ wà ní ìdílé wọn. Ṣùgbọ́n òun wá gbé fún ìyàwó ẹ̀. Ara ìyàwó ẹ̀ ló ti máa rí ògo yẹn lò. Gbàtí ìyàwó ẹ̀ jí, ìyàwó ẹ̀ ní òun mọ̀ lára, wọ́n gbé nǹkan kan fún òun lójú àlá, wọ́n ní ìwọ ló ní o. Ó ní wòlíì 5 ló wá sọ àsọtẹ́lẹ̀ fún wípé báyìí lolúwa wípé ìyàwó ẹ̀ ti gbẹ̀bọ̀dé fún ẹ̀ lé lọ. Different 5 prophets. That is why tàbí sọ wípé màá tí Kristi ṣe not who the prophet is, not the pastor. Wọ́n lè sì gbọ́. Ogún lè ti ẹnu ènìyàn lòmíì kó fi direct ayé ènìyàn. The same thing happened to Nehemiah. Let's look at Nehemiah chapter 6 verse 12 to 14. Nehemiah chapter 6 verse 12 to 14. Verse 12 to 14. Ṣàkíyèsí ẹ máa gbọ́ wọ́n ti ní kó wá sàsọtẹ́lẹ̀ kan. Ṣàkíyèsí mo wòye pé Ọlọ́run kò rán ṣùgbọ́n pé ó sọ àsọtẹ́lẹ̀ yìí sí mi nítorí Tobiah àti Sanballat ti bẹ̀ lọ́wọ́ ẹ̀. Nítorí náà ni ó ṣe bẹ́ẹ̀ lé ọ̀wẹ̀ kí èmi bá àfòyà, kí èmi sì ṣe bẹ́ẹ̀ kí èmi sì ṣẹ̀, kí wọ́n lè rí ìhìn búburú rò, kí wọ́n lè kẹ́gàn mi. Ọlọ́run mi rò ti Tobiah àti Sanballat gẹ́gẹ́ bí iṣẹ́ wọn wọ̀nyí àti ti Noadiah wòlíì obìnrin àti àwọn wòlíì yòókù tí wọ́n fẹ́ mú mi bẹ̀rù. Àwọn wòlíì ní àwọn wọn sọ tẹ́lẹ̀ pẹ̀lú àbá ọ. Wọ́n dẹ̀ máa sọ tó ti ṣẹlẹ̀ sí ẹ sẹ́yìn. Ẹ̀yin ará mi wá ní Olúwa o. Dojú ìjà kọ gbogbo Sanballat àti Tobiah ayé mi lónìí. Gbogbo àwọn tó fẹ́ fi mí ṣe lẹ́yà tí a lè ti ẹlẹ́yà mi dáàbò káàkó ni ó pàdé. Olúwa dojú tì wọ́n lónìí. Gbogbo ẹjẹ́ dúró bí Sanballat tí a lè ti kí n ṣubú, tí a lè ti kí n ṣiṣẹ́, tí a lè ti kí kùnà, tí a lè ti kí ẹ̀rí kọ́ bàjẹ́. Olúwa dojú tì wọ́n ẹjẹ́ sọ́ni àdúrà. Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, dojú ti gbogbo Sanballat àti Tobiah ayé mi lónìí. Gbogbo àwọn tí a lè ti kí ṣubú, gbogbo àwọn tí a lè ti kí kùnà, gbogbo àwọn tí a lè ti kí ṣiṣẹ́. Olúwa dojú tì wọ́n. Olúwa dojú tì wọ́n. Ẹ̀mọ́ dojú tì wọ́n. Ayáyé dojú tì wọ́n. Ọlọ́run àwọn ọmọ ogun o, dojú tì wọ́n. Olúwa gbọ́. Ẹ̀mọ́ gba Jésù Olúwa wa. A tún gbà báyìí ní Olúwa. Gbogbo wòlíì èké tá a gbé sẹ́rẹ́ lòdì sí mi. Máa jẹ́ kí wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn. Ẹ jẹ́ kí n fún ní ẹ̀rí kan. Bá rántí ẹ̀rí inú mi wọ́n ń bàjẹ́. Mo ní ẹnìkan àjọ ní ṣọ́ọ̀bù sáàjì Ìdúmọ̀tà ńgbà kan.
is somebody that loves God. Nǹkan kan wá ṣẹlẹ̀. Mo ṣe fẹ́ gbé ẹ̀rí yẹn. Nǹkan kan wá ṣẹlẹ̀. Ní èmi lọ sórí òkè akíkẹ́ mo lọ gbàdúrà. Mo wá jẹ́rìí fún un. Mo ní nígbà tí mo dé, Olúwa fi iná hàn mí pé kí n lọ gbé àwọn àgádágodo kan. Mo wá lọ gbé àwọn àgádágodo yẹn. Mo wá sọ fún un lẹ́yìn tí mo gbé àwọn àgádágodo yẹn, breakthrough tí mo rí. Gbogbo wọn tó bá kó délé yẹn, wọ́n máa jẹ́wọ́ wọn ní rí tí wọ́n ṣe ni. Àṣírí tó wá ogun tó ń jà àyíká yẹn, kì í ṣe àyíká yẹn nìkan, gbogbo street yẹn ni ogun yẹn yà, tí Ọlọ́run dẹ̀ ṣe ogun yẹn. So mo wá sọ pé mo ní gbogbo orin àdúrà mi, òun náà bá délé pẹ̀lú sí ìyẹn ló náà fi lọlé. Ló náà délé ló jí ló bẹ̀ sí ní gbàdúrà. Ó ní àbúrò ìyàwó òun tó ń sùn lẹ́jọ́, ó ṣe ló ká ẹsẹ̀ lérí ògiri báyìí. Ó ló fi ìbínú, ó ní àyà. Báyìí wọ́n bá wọ́n bó ṣe bí ẹgbẹ́ sùn nìyẹn. Ó ní wá bí bó ṣe bínú nìyẹn. Wá bínú lọ sí ọ̀dọ̀ ìyá ìyàwó ẹ̀ ní àárọ̀ ọjọ́ kejì, ó lọ fẹjọ́ sùn. Ìyá ìyàwó ẹ̀ bá gbé lọ bá wá, wọ́n bá dárúkọ ẹ̀mí lágbájá ọ̀ṣẹ̀ mi. Kí mo ṣe lọ́jọ́ tó ṣì kó wọn báyìí, ẹnìkan báyìí lára àwọn tó invite, ó fi ilẹ̀kùn mọ́tò gbà mí. Bóun ẹni yẹn ṣe fẹ́ mọ̀. Olóṣù ó wá tún ṣàlàyé ọsọ débì kan mi ìfẹ́ sọ púpọ̀ torí pé ó ní ṣe pẹ̀lú ìyàwó rẹ̀. Wọ́n ní òun á béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ṣé ó lè bọ́ ẹ̀? Ẹ̀jẹ̀ pé ó ti máa ń kó ọjà wá látàbúrọ̀dù. Ó kó ọjà wá látàbúrọ̀dù. Ìyá ìwà ló lọ bá àwọn wòlíì èké. Èkó pé wọ́n ní wòlíì èké àwọn wòlíì létí òkú. Wọ́n á ní mo máa ṣiṣẹ́ ìtọ́ni títí bá ti ń bọ̀ ọ̀yá kó sọ òkúta kó sọ ẹni ẹ̀. Ó ní bó ṣe sọ gbàm. Ó ní incident tó kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà yẹn. Ẹ̀mí lọ sí o. Plane kan já ní àkókò yẹn yí àyẹn. Sí àkókò Sàgàrí kọ́ni àbíta ni nígbà yẹn náà. Àwọn èèyàn ńláńlá ni wọ́n kún bẹ̀ torí ọjà rẹ̀. Ọlọ́run ló ní kọ́ kẹ́ni ẹ mọ́ bá plane lọ. Ó kàn ká kó ọjà yẹn wá ní. N kò tún yá ọwọ́ gbèsè di mílíọ̀nù tó wá di pé wọ́n fọlọ́pàá lé àtìmọ́lé lẹ́yìn àtìmọ́lé lé lọ́la. BBT gap lọ́wọ́ a tún sọ wípé òkè tó fẹ́ máa kóra jọ ìyá yẹn tún lọ tún iṣẹ́ yẹn ṣe. Wọ́n ní lọ́wọ́ ó tún sọ gbìm kìíní yẹn tó block lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀karùn-ún ìyá yẹn láwọn lọ ṣe. Tàfi wá ń gbàdúrà yẹn wọ́n wá ní ẹlẹ́ẹ̀karùn-ún ló tó fi sílẹ̀ pọ́kọ́ ọmọ yín yẹn gbà tí wọ́n bá ṣe ẹlẹ́ẹ̀karùn-ún ló máa kú. Wọ́n ní kó ìyá yẹn lọ sọ fún kó lọ sọ fún ọba ìṣẹ́júṣẹ́. Ìní bọ̀dá yẹn wá dé láàárọ̀ ló wá sọ fún ìgbà ìtọ́sẹ̀lẹ̀ rí lórí ẹ̀rí tí mo jẹ́ fún lánàá. So ṣùgbọ́n bọ̀dá yẹn náà láti tí ó gbìyànjú jẹ́ tí mo bá bọ̀dá yẹn pàdé ní ojogun ní ẹni tí ó jẹ́ pé ó wá sí kọ̀ńdọ́tọ̀. Àjẹ́dọ̀ ògidì the next thing tí mo gbọ́ ni pé wọ́n ló ti kàn. Ogun ò ní pa wá. Ogun àwọn wòlíì èké nìyẹn. Díẹ̀ ni èèyàn ti gbọ́dọ̀ ní Kristi lójú méjèèjì. Ẹ jẹ́ gbàdúrà pé Olúwa o gbogbo wòlíì èké tá a gbéṣẹ́ rán lòdì sí mi jẹ́ kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo àwọn tí wọ́n gbàdúrà òdì aláwọn míì nínú àwọn ẹni bíi yẹn kárí ẹni tí Ọlọ́run lò wọ́n ní wọ́n lè mú tó wẹ̀ báyìí kan fún báwọn ṣe ń fún òróró ara rẹ̀ máa fún gbẹ ìjọ rẹ̀ máa fún gbẹ. Olúwa o gbogbo àwọn wòlíì èké tí ń bá ayé mi ń jagun Olúwa jẹ́ kí wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Ìta wọn kọ́ máa fi ṣara wọn báyìí lọ́wọ́ báyìí lórúkọ Jésù gbogbo àwọn wòlíì èké tí ń bá ayé mi ń jagun Olúwa torí ìjà kọ́ wọn máa ṣá wọn lọ́gbẹ́ ikú kí wọ́n máa fi ọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo àti àwọn orúkọ mi ń kiri, gbogbo àti lọ sí etí òkun, gbogbo àti lọ sí etí ọ̀sà, gbogbo àti lọ ṣiṣẹ́ oríta nítorí tèmi, gbogbo ẹni tó lọ wẹ̀wẹ̀ agídù nítorí tèmi, gbogbo ẹni tó ta àbẹ́là dúdú àbẹ́là funfun àbẹ́là pupa nítorí tèmi. Ẹ̀mí mímọ́ jẹ́ kó fọwọ́ ara wọn ṣera wọn, máa ṣá wọn lọ́gbẹ́ ikú, máa pa ìmọ̀ wọn jẹ́ lórí mi, lórí ọmọ, lórí ayé mi. Gbogbo àwọn tí wọ́n fẹ́ kí n ṣàṣeyọrí ní ìrìn àjò mi kí wọ́n dáná ibi ní ìkọ̀kọ̀. Ẹ̀mí mímọ́ dojú ìjà kọ wọ́n àti ẹjọ́ bíi sábàlátì àwọn wòlíì èké tá a gbéṣẹ́ náà, gbogbo babaláwo tá a gbéṣẹ́ náà, gbogbo oníṣègùn tá a gbéṣẹ́ náà tẹ́ láti ṣiṣẹ́ lòdì sí mi bà ìmọ̀ wọn jẹ́ ká fi ọwọ́ ara wọn ṣera wọn lórúkọ Jésù
Repromoko shende kakatre moko zaga. Jésù Olúwa wa. Ẹ tún gba Olúwa o. Gbogbo babaláwo àti oníṣègùn tá a gbé sẹ́nà láti dojú ogun kọ mí. Olúwa jẹ́ kí wọ́n gba ọgbẹ́ láti ọ̀dọ̀ rẹ wá. Jẹ́ kí wọ́n gba ọgbẹ́ láti ọ̀dọ̀ rẹ wá. Ẹ jẹ́ gbàdúrà ìjọba. Gbogbo wòlíì èké. Gbogbo ẹni tó wọlé àdúrà láti dojú ìjà kọ mí. Ṣàwọn lọ́gbẹ́. Rọ̀bá kàtàlí àgàdo. Repromoko sotori àgàdá. Lẹ́tẹ̀ sídìí kẹ́kẹ́ pèrè moko rẹ̀ yẹ̀dá. Ìpromoko ṣẹ́ndé kẹ́kẹ́ moko ṣàkà. Gbogbo ẹni tá a gbé sẹ́nà láti máa bá ayé mi jagun. Olúwa ṣàwọn lọ́gbẹ́ ikú. Jésù Olúwa wa. Ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Bàbá wa ṣe o. Olúwa ti ń gbọ́ àdúrà. Ọba ayérayé. Ọlọ́run àánú o. Ọlọ́run tó ní yẹjú. Àdúpẹ́ pé o ṣẹ́jú ọ̀rọ̀ wa lónìí. Ògùn ṣẹ́ àdúpẹ́ gba ọ̀pẹ́ wa. Gba àyè wa. Jésù Olúwa wa. Orúkọ Jésù. Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Agbẹ́gapẹ́ ràn wá lọ́wọ́ láti wá gbàdúrà. Olúwa gbọ̀pẹ́ wa. Ẹ̀mẹ́ gba àyè wa. Olúwa gbọ̀pẹ́ wa. Gbogbo àdúrà tá a gbà lónìí. Olúwa mú wọlé àṣẹ lọ. Olúwa mú wọlé àṣẹ lọ. Gbogbo àtọ́ dúró bíi káyìn ayé wa. Àwọn tí ń bá wa jowú kíkorò. Tẹ́lẹ̀ àṣeyọrí wa bí wọn nínú. Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ìmọ̀ wọn kò di asán. Èrò wọn kò di asán. Mẹ́jẹ̀ wo ní ipa lórí wa. Gbogbo àtọ́ dúró bíi akárí. Gbogbo àtọ́ lọ gba góòlù, tẹ́ gbẹran, tẹ́ gbapá, tẹ́ gbà kòkò bàbá sáàsù. Tẹ́ fi wá, tẹ́ fẹ̀mí wá tàfàlà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run o, gẹ́gẹ́ bó ṣe ṣe sí ìdílé Ákánì tí wọ́n sọ gbogbo ìdílé wọn lọ́kùnkà pa. Tú àṣírí wọn kí o sì mú ìdájọ́ rẹ wá sórí wọn. Gbogbo tí ń gba màálù, gbogbo tí ń gba owó, tí ń gba góòlù, tí wọ́n ń wa góòlù wa, tí wọ́n sì fi ẹ̀mí wọn play politics. Ẹ̀mí mímọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìran Ákánì lọ́kùnkà pa. Ẹ̀mí mímọ́ sọ wọ́n lóko pa. Olúwa sọ wọ́n lóko pa. Tìlẹ́tìlẹ́ wọn kò lórí rẹ̀. Mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí. Ẹ̀mí máa bá wọn wínú ìbínú rẹ̀. Fún àní ìṣẹ́gun lórí wọn. Gbogbo àti ó dúró bí Àìsófélì. Gbogbo àwọn táwọn bá fẹ̀yìntì ṣùgbọ́n tí a sì ń bẹ̀ fún wa. Ọlọ́run ẹ̀mí mímọ́ bí Àìsófélì ṣe pokùnso. Jẹ́ kí wọ́n commit suicide. Gbogbo àti ẹ dúró bí Sanbalati àti Tòbáyà. Tẹ́lẹ̀ tí ẹlẹ́yà wa. Tẹ́lẹ̀ tí ìṣubú wa. Ìmọ̀ wọn kò di asán. Ìmọ̀ wọn kò di òfò. Ìwọ tó sọ ìmọ̀ Sanbalati àti Tòbáyà di asán. Ìmọ̀ àwọn ẹni bí Olúwa sọ wọ́n di asán. Gbogbo àwọn tí wọ́n bẹ wòlíì èké lọ́wọ́ ẹ̀ lòdì sí wa. Gbogbo wòlíì èké wòlíì ibi tí sáré kiri láti ṣe wá níbi ẹ̀mọ́ bá wọn wí. Ṣàwọn lọ́gbẹ́ ikú. Gbogbo babaláwo, gbogbo oníṣègùn, gbogbo àfáà tí wọ́n ń ṣiṣẹ́ ibi lòdì sí ayé wa. Iná ìbínú rẹ̀ jọ dáhùn lórí wọn. Àti ìbínú rẹ̀ jọ ṣàwọn lásàkà. Fún àní ìṣẹ́gun. Lónìí agbára ọ̀tún. Agbára láti jà lójú ayé. Agbára láti ṣẹ́gun lójú ayé. Agbára láti jà lójú oorun. Agbára láti ṣẹ́gun lójú oorun. Agbára láti máa ṣẹ́gun ní ìrìn àjò wa. Gbé wọn wá. Omi ara wa kọ́ gbàgbára. Ẹ̀jẹ̀ wa kọ́ gbàgbára. Ẹ̀mí wa kọ́ gbàgbára. Lẹ́yìn àjọ ọ̀nà ṣí. À ń tẹ̀lé ayọ̀. Tá a bá máa pàdé ní ọjọ́ mẹ́jọ. À ń tẹ̀lé ayọ̀. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. In Jesus' name. Shall we share the grace together in fellowship? The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 3 thunder powerful hallelujah. Praise the Lord. Hallelujah. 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 God bless you all.